Ọjọ́ tí mo gbé yọ̀yọ́ ra ọ̀rọ̀ ayọ̀ ló bá mi, ọ̀rọ̀ ìbànújẹ́ kankan kì í dé báyọ̀. Ifá mojí mo gbọ́ tà sí mi létí, wọ́n lórí ló ṣe fólú. Ifá tí o bá ti jí kó wá ṣoore tèmi fún mi. Ifá mojí mo gbọ́ tà sí mi létí, wọ́n ní tútù ló bu fáwọ̀. Ifá tí o bá ti jí kó jẹ́ káyé mi tutù mínímíní. Ifá mojí mo gbọ́ tà sí mi létí, wọ́n ní àkúfẹ́ ṣe rọrí ló ṣe fọwọ́ ọ̀gá ògiri gbẹ̀dú. Ifá tí ń bá dàgbà tí ń bá dògbó, ọmọ rere ni ó jẹ́ ó fẹ́ ṣe kọ̀ mí lórí dandan. A kú òwúrọ̀, a kú ojúmọ́, ojúmọ́ tó mọ́ wa léni ojúmọ́ ire ni. Ọ̀yẹ̀ kì í là kí ní ogbólóko, là kì í bági okó wọ́wé. Ifá tí mo mú wá fún wa léni Ifá Eji-Ogbe ní. Bàtà wọ́wọ́ kan tó ọpọ́n arọ́mọ Ifá kan, awọ́ kan òsì ọpọ́n arọ́mọ Ifá kan, Ifá kan àti Ifá kan. Ó wá di Ifá Eji-Ogbe. Ọ̀rúnmìlà ló jí kò ní kan ayọ̀ náà, kò ní jẹ́ dìbò, kò ná kan lógún atẹ́rùgbé. Bàbá fi ta àwọn babaláwo rẹ̀ lọ, àwọn ayọ́yọ́go, àwọn ayọ̀yọ̀go, àwọn ayọ̀yọ̀ gómọ̀gómọ̀, àwọn ló ṣe bá f'Ọ̀rúnmìlà. Wọ́n ní ẹbọ ni kó ṣe torí kó bá lè jẹ́yàn pàtàkì, kó bá lè náwó lọ́wọ́, kó bá lè tẹ́ni iyì, kó bá lè tẹ́ni ọba. Bàtọ́ ṣe bá f'Ọ̀rúnmìlà, wọ́n ní ṣe ni kó lọ rúbọ, wọ́n ní kó lọ fọ̀pọ̀lọpọ̀ yọ̀ rúbọ, kó tún fi inú ẹ̀ ṣe sàárà. Òun làwọn babaláwo ẹ̀ ṣe fá f'Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà gbójú ẹ bóoru, ó bèrè ọ̀pẹ kọ́lẹ̀, ó sàsùtọ́lẹ̀ ìbọn kẹrẹrẹ. Bàbá wa fi yọ̀ rúbọ. Bàtọ́ Ọ̀rúnmìlà fi yọ̀ rúbọ tán, ire wá dé, ayọ̀ wá dé. Ọ̀rúnmìlà wá ń jó, ó ń yọ̀. Bàbá wa ní òun máa tẹ́bọrú. Àwọn babaláwo ní wọn kì í tẹ́bọrú torí tí Ifá ẹni bá ṣẹ, aláwọ̀ ẹni là yìn. Àwa máa yin Ifá, Ifá máa yin Elédùmarè ọba tó dá gbogbo wa. Ẹ̀rọ náà tí Ifá gbà tó fi tèmi máa jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ rèé. Ayọ̀yọ̀go, ayọ̀yọ̀go, ayọ̀yọ̀ gómọ̀gómọ̀. Dáhùn mi là bàbá lọ gbé yọ̀yọ́ ra. Ǹjẹ́ ọjọ́ tí mo gbé yọ̀yọ́ ra, ọ̀rọ̀ ayọ̀ ló bá mi, ọ̀rọ̀ ìbànújẹ́ kankan kì í dé báyọ̀. Ẹni tá bá dá fàì fún tó bá bẹ̀ wá, àníṣe ni kó ló wà kó lọ fi yọ̀ ṣe sàárà, kó fi inú ẹ̀ rúbọ, kó fún àwọn aláìní, kó fún wọn níyọ̀, kó sì ṣàdúrà, kó sì lọ bọ́rí rẹ̀. Olúwa á bá dolówó, á dolọ́mọ, gbogbo nǹkan tó bá wá tẹ̀ lọ́wọ́ torí Ifá rèé, Ifá tó dání, ẹ̀làbọ́rẹ́ ẹ̀làbọ́yè, gbogbo atọ́.